ẹ̀kọ́ dára o ẹ̀kọ́ wá sùn ẹ̀kọ́ gbé nìyàn níyì o Yorùbá dára ẹ jẹ́ á wí Yorùbá dára ẹ jẹ́ á sọ ẹ̀kọ́ àwájùn ó dùn joyin lọ ẹ̀kọ́ lẹ́wà o ẹ̀kọ́ Yorùbá dùn ṣé òwe ní káwé o tàbí àwọn àkànlò èdè lóríṣiríṣi ní ká sọ ẹwà èdè ò máa gbẹ̀yìn níbẹ̀ o sílébù ńkọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ atọ́kùn ètò náà ni olùkọ́ ní Adédòkun ó yẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ àníkẹ́ wá nǹkan fìdílé o kájọ mọ́ bẹ́tò náà lọ. ẹ kú dédé àsìkò ní gbogbo ibi tẹ́ bá ti ní àǹfààní láti gbọ́ wa àti wò wá ní orí ìkànnì Mogbede Radio TV ìkànnì alálùbáríkà tí a ti máa ń ní àǹfààní láti gbádùn ọ̀kanòjọ̀kan àwọn ètò tí ó máa ń wá sí etí ìgbọ́ wa àti ojú móhùnmáwòrán wa. Àdúrà mi ni wípé gbogbo àsìkò tí ẹ bá ń ní àǹfààní láti máa gbọ́ wa ní ìkànnì yìí Ọlọ́run á máa dúró tì yín bẹ́ẹ̀ á sì tún máa bùkún fún yín lọ́pọ̀. Ẹ máa bá wa share rẹ̀ kẹ́ ẹ máa bá wa fi ránṣẹ́ káàkiri kẹ́ ẹ máa bá wa tàn káàkiri kí ó gbiná kí ó gbilẹ̀ yá sí gbogbo ibikíbi tí àwọn ènìyàn ti máa láǹfààní láti máa gbọ́. Ètò ẹ̀kọ́ lẹ́wà lètò pẹ̀lú ọmọ yín olólùfẹ́ yín ọ̀rẹ́ yín Adéníyì Adédòkun tí mo máa ní àǹfààní láti yànnàná àwọn ọ̀kan ọ̀jọ̀kan ẹ̀ka ẹ̀kọ́ bíi gírámà àti àṣà ní orí ìkànnì yìí. Ẹ má yẹ ká gbàgbé wípé a ti ní àǹfààní láti kẹ́kọ̀ọ́ àwọn ohun kan sẹ́yìn. Ní òní a máa ní àǹfààní láti tún kọ́ ẹ̀kọ́ lórí kókó iṣẹ́ kan tí a mọ̀ sí àwẹ̀ gbólóhùn. Ẹ jẹ́ kí a pè é àwẹ̀ gbólóhùn. Tí a bá wò ó a rí wípé ọ̀rọ̀ méjì ni ó wà nínú àwẹ̀ gbólóhùn. Àkọ́kọ́ òun ni àwẹ̀, ìkejì òun ni gbólóhùn. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Àwẹ̀ gbólóhùn jẹ́ àkójọpọ̀ àwọn ọ̀rọ̀ kan tí ó jẹ mọ́ wípé ó máa ń ní olùwà àti ohun tí olùwà ṣe, ìyẹn tí í ṣe kókó gbólóhùn. Àwẹ̀ gbólóhùn jẹ́ kí ni o àkójọpọ̀ ọ̀rọ̀ kan tí ó ní olùwà àti ohun tí olùwà ṣe gangan. Àwa pín àwẹ̀ gbólóhùn yìí a pín sí ọ̀nà méjì gbòógì. Àkọ́kọ́ ní í ṣe olórí àwẹ̀ gbólóhùn. Kí ni mo pè é o? Olórí àwẹ̀ gbólóhùn. Èkejì ní í ṣe àwẹ̀ gbólóhùn àfaraẹ. Kí ni mo pè kejì fún wa o? Ẹ ṣe àwẹ̀ gbólóhùn àfaraẹ. Àkọ́kọ́ ní í ṣe olórí àwẹ̀ gbólóhùn bẹ́ẹ̀ ìkejì sì jẹ́ àwẹ̀ gbólóhùn àfaraẹ. Ẹ rí wípé nínú méjèèjì ọ̀rọ̀ kan wà tí ó jẹ mọ́ wípé a kò ṣàìpè, ìyẹn tí í ṣe àwẹ̀. Ẹ máa bá mi ká lọ. Olórí àwẹ̀ gbólóhùn. Olórí àwẹ̀ gbólóhùn kí gan ni à ń pè ní olórí àwẹ̀ gbólóhùn? Ó ní èyí tí ó jẹ mọ́ wípé gbólóhùn kan ni tí ó lè dá dúró tí ó sì máa ní ìtumọ̀ kíkún. Gbólóhùn kan ni olórí àwẹ̀ gbólóhùn tí ó máa ṣe kí ni? Tí ó máa ń ní ìtumọ̀ kíkún. Bí àpẹẹrẹ tí a bá ní Adéjàre jẹun, Adéjàre jẹun, a rí wípé gbólóhùn kan nìyẹn, ó ní ìtumọ̀ kíkún, bẹ́ẹ̀ olórí àwẹ̀ gbólóhùn ni. Ìkejì a ní Wẹ̀mímọ́ kọ orin, Wẹ̀mímọ́ kọ orin, Wẹ̀mímọ́ kọ orin, a rí wípé gbólóhùn kejì yẹn náà olórí àwẹ̀ gbólóhùn ní í ṣe, ó sì dá dúró bẹ́ẹ̀ ìtumọ̀ rẹ̀ kún. Ẹ jẹ́ kí a tún wò ó. Àwẹ̀ gbólóhùn àfaraẹ ní ìdàkejì òun ni ó máa ń fi kún ìtumọ̀. Ìtumọ̀ wo? Ìtumọ̀ olórí àwẹ̀ gbólóhùn. Àwẹ̀ gbólóhùn àfaraẹ a máa fi ìtumọ̀ kún ìtumọ̀ olórí àwẹ̀ gbólóhùn. Torí pé kí ni? Torí wípé kò lè dá dúró kí ó sì ní ìtumọ̀ tirẹ̀. Bẹ́ẹ̀ ìtumọ̀ rẹ̀ kò kìí ṣe kí ni? Kò kìí kún. Olórí àwẹ̀ gbólóhùn a ti ṣàlàyé rẹ̀ fún wa. Àwẹ̀ gbólóhùn àfaraẹ ni gbólóhùn tí ó jẹ mọ́ wípé kí ni o? Tí ó jẹ mọ́ wípé ó máa ń ṣe kí ni? Kò lè dá dúró, bẹ́ẹ̀ ó sì máa ń fi ìtumọ̀, ó máa ń fún olórí àwẹ̀ gbólóhùn ní ìtumọ̀ kíkún ni. Ẹ jẹ́ ká wá wò ó. Ó lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àpèjúwe, bẹ́ẹ̀ ó lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àpọ́nlé olùwà, bẹ́ẹ̀ ó lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àpọ́nlé àbọ̀ nínú gbogbo gbólóhùn tí ó bá ti jẹyọ.
ẹ jẹ́ kí a wá wò wọ́n ní ẹyọ kọ̀ọ̀kan èjèèjì. Oríṣi àwẹ̀ gbólóhùn àfarahẹ. Àwẹ̀ gbólóhùn àfarahẹ aṣàpèjúwe. Àwẹ̀ gbólóhùn àfarahẹ aṣàpèjúwe. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó gbẹ̀yìn gbólóhùn yẹn, a rí wípé aṣàpèjúwe níbẹ̀ yẹn ó wá láti inú ọ̀rọ̀ àpèjúwe. Ẹ má yẹ ká gbàgbé. Àpèjúwe kí ni? Àpèjúwe ọ̀rọ̀ orúkọ. Gbogbo ibikíbi tí a bá ti láǹfààní láti bá àwẹ̀ gbólóhùn àfarahẹ aṣàpèjúwe tí a bá pàdé tàbí tí a gbọ́ tí wọ́n sọ, ó kanpa fún wọn láti mọ̀ wípé ọ̀rọ̀ orúkọ òun ni ó ṣe kí ni ó ń ṣe àpèjúwe rẹ̀. Ẹ jẹ́ kí a fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àwọn àpẹẹrẹ tí a ní ní ojú fọ́nrán wa. Àkọ́kọ́ ọbẹ̀ ni a ti rí olùkọ́ kọ́ iṣẹ́ tí mo fẹ́ràn jùlọ. Olùkọ́ kọ́ iṣẹ́ tí mo fẹ́ràn jùlọ. Olùkọ́ kọ́ iṣẹ́ tí mo fẹ́ràn jùlọ. A rí wípé tí mo fẹ́ràn jùlọ nínú gbólóhùn yẹn òun ní í ṣe àwẹ̀ gbólóhùn àfarahẹ aṣàpèjúwe tí ó ń ṣe kí ni o? Tí ó ń ṣe àpèjúwe iṣẹ́, irúfẹ́ iṣẹ́ tá à ń tọ́ka sí. Gbogbo iṣẹ́ là ń ṣe ní yàrá ìkẹ́kọ̀ọ́ wa, àmọ́ èyí tí mo fẹ́ràn jùlọ òun ni olùkọ́ kọ́. A ní èkejì tí í ṣe ilé ẹ̀kọ́ tí ìjọba kọ́ rẹwà. Ilé ẹ̀kọ́ tí ìjọba kọ́ rẹwà. Tí ìjọba kọ́ òun ní ṣe àwẹ̀ gbólóhùn àfarahẹ aṣàpèjúwe tí ó ń ṣe kíni? Tí ó ń ṣe àpèjúwe ọ̀rọ̀ orúkọ ilé ẹ̀kọ́. Àwẹ̀ gbólóhùn àfarahẹ òun náà ni a sì ń ṣàlàyé lọ́wọ́ fún wa. A sì ń láǹfààní láti sọ̀rọ̀ lórí àwẹ̀ gbólóhùn àfarahẹ aṣàpèjúwe. Ẹ jẹ́ ká wá wo èyí tí ó tẹ̀lé tí í ṣe àwẹ̀ gbólóhùn àfarahẹ aṣàpọ́nlé. Ẹ má gbàgbé wípé nígbà tí mò ń kọ́ wa nínú kíláàsì tí ó kọjá, mo tọ́ka sí wípé a ní ẹ̀pọ́n tàbí ọ̀rọ̀ àpọ́nlé. Nínú àwẹ̀ gbólóhùn àfarahẹ tí a rí ní ojú fọ́nrán wa yìí náà, a rí àwẹ̀ gbólóhùn àfarahẹ aṣàpọ́nlé. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣeun, ẹ ní bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká wá wo nínú àpẹẹrẹ gbólóhùn tí a ní nínú gbólóhùn. Òní sáré nígbà tí ó rí mọ̀rìwò. Òní sáré nígbà tí ó rí mọ̀rìwò. A rí wípé nígbà tí ó rí mọ̀rìwò níbẹ̀ òun ní ṣe kíni? Òun ní ṣe àwẹ̀ gbólóhùn àfarahẹ aṣàpọ́nlé tí ó ń ṣe kíni? Tí ó ń pọ́n ọ̀rọ̀ ìṣe sáré, tí ó ń pọ́nlé. Àpẹẹrẹ kejì, ìyá àgbà sá ẹ̀gẹ́ lẹ́yìn ìgbà tí àríkẹ́ dé. Ìyá àgbà sá ẹ̀gẹ́ lẹ́yìn ìgbà tí àríkẹ́ dé. Lẹ́yìn ìgbà tí àríkẹ́ dé níbẹ̀ ó ní ṣe àwẹ̀ gbólóhùn àfarahẹ aṣàpọ́nlé tí ó ṣe kíni o? Tí ó ń pọ́n ọ̀rọ̀ ìṣe tí ó ń pọ́n ọ̀rọ̀ ìṣe sá, tí ó ń ṣe kíni? Tí ó ń pọ́nlé. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ìkẹta òun ní ṣe àwẹ̀ gbólóhùn àfarahẹ àsọdorúkọ. Àwẹ̀ gbólóhùn àfarahẹ àsọdorúkọ. Ẹ rí wípé a rí ọ̀rọ̀ orúkọ nínú gbólóhùn yẹn, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣe. Àpẹẹrẹ àkọ́kọ́, ó dùn mọ́ wa nínú pé a yege nínú ìdánwò. Ó dùn mọ́ wa nínú pé a yege nínú ìdánwò. Èyí tí a fàlà sí ní abẹ́ yìí ní ṣe àwẹ̀ gbólóhùn àfarahẹ àsọdorúkọ. Tí a kò bá gbàgbé, mo sọ fún wa síwájú sẹ́yìn pé àwọn àwẹ̀ gbólóhùn àfarahẹ wọn kò lè dá dúró kí wọ́n dá ní ìtumọ̀ tiwọn. Ẹ jẹ́ ká wá yọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ó dùn mọ́ wa nínú. Ó dùn mọ́ wa nínú. Abala gbólóhùn kan nìyẹn. Pé a yege nínú ìdánwò. Tí a bá sọ fún wa pé a yege nínú ìdánwò, ohun tẹ́ máa bí wá ni pé a yege nínú ìdánwò kí ló ṣẹlẹ̀? A wá sọ wípé ó dùn mọ́ wa nínú. A rí wípé ó dùn mọ́ wa nínú níbẹ̀ ni ó ṣe kí ni ó jẹ́ olórí àwẹ̀ gbólóhùn níbẹ̀. Tí pé a yege nínú ìdánwò sì jẹ́ àwẹ̀ gbólóhùn àfarahẹ àsọdorúkọ. Èyí tó tún tẹ̀lé ni ó ní pé ó ya àwọn àgbẹ̀ lẹ́nu pé èrè oko ta bọ̀kùàbọ̀kùà. Ó ya àwọn àgbẹ̀ lẹ́nu pé èrè oko ta bọ̀kùàbọ̀kùà. A rí wípé pé èrè oko ta bọ̀kùàbọ̀kùà níbẹ̀ ní ṣe kí ni? Ní ṣe àwẹ̀ gbólóhùn àfarahẹ àsọdorúkọ. Kí ni mo pè o? Àwẹ̀ gbólóhùn àfarahẹ àsọdorúkọ. Ní ìdí èyí kì í dùn kó pọ̀, ṣókí náà ní ọbẹ̀ oge. A rí wípé ọ̀kan ọ̀jọ̀kan àwọn àwẹ̀ gbólóhùn ni a ti láǹfààní tí ṣe méjì láti mọ̀ yẹn. Bẹ́ẹ̀ a sì láǹfààní láti tún mọ àwọn oríṣi àwọn àwẹ̀ gbólóhùn àfarahẹ tí a ní mẹ́tẹ̀ẹ̀ta. A sì ti ṣàlàyé wọn náà
fún wa ní ẹyọ kọ̀ọ̀kan ìjìjì. Ní ìdí èyí ẹ̀yin akẹ́kọ̀ọ́, níbí ni a máa láǹfààní láti dúró ní òní. Ẹ̀yin akẹ́kọ̀ọ́, ẹ rí i dájú pé gbogbo iṣẹ́ tí a máa ń ṣe pátá òun ni ẹ̀yin náà máa ń ní àǹfààní láti tún jókòó fúnra yín láti ṣe àtúnyẹ̀wò wọn. Àwọn ìbéèrè ọ̀kanòjọ̀kan tí a sì fi sí àwọn abẹ́ ìdánilẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan, ẹ jẹ́ kí a rí i dájú wípé à ń ṣe wọ́n, torí ní kété tí a bá ti ṣe wọ́n ó tún máa tún fi kún ìmọ̀ wa lọ́pọ̀. Ẹ jẹ́ ká wá wo iṣẹ́ tí a fi sí abẹ́ ìdánilẹ́kọ̀ọ́ yìí láti ṣe bọ̀ wá nílé fún wa. Fa àwọn awẹ́ gbólóhùn àfarahẹ tí ó wà nínú gbólóhùn yíyọ. Fa àwọn awẹ́ gbólóhùn àfarahẹ tí ó wà nínú gbólóhùn yíyọ. Àpẹẹrẹ gbólóhùn àkọ́kọ́, màá gbowó tí o jẹ mí. Màá gbowó tí o jẹ mí. Ẹ̀kejì, bí o bá fẹ́ o lè ṣiṣẹ́. Bí o bá fẹ́ o lè ṣiṣẹ́. Ẹ bá wa fa àwọn awẹ́ gbólóhùn àfarahẹ tí ó wà nínú bẹ̀, ẹ bá wa ṣe àfàyọ wọn. Ìkẹta, fáṣínà tí à ń sọ̀rọ̀ rẹ̀ ti dé. Fáṣínà tí à ń sọ̀rọ̀ rẹ̀ ti dé. Ní ìdí èyí ẹ̀yin akẹ́kọ̀ọ́, oníyanṣe ọlọ́bẹ̀ṣe, ẹ̀yin tí ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ìkànnì Mogbede rédíò àti TV. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́ o. Bẹ́ẹ̀ àjíǹde ara yín yóò máa jẹ́ gbogbo ìgbà tí ẹ bá tún ti ní àǹfààní láti darapọ̀ mọ́ ètò yìí, ẹ máa bá wa fọ́n ká, ẹ máa bá wa nífẹ̀ẹ́ sí lọ́pọ̀lọpọ̀. Torí ẹ̀, a máa pàdé nígbà mìíràn. Ó dìgbà. Ọjẹ́ wà. Olódàra ẹ̀kọ́ wa sunwọ̀n, ẹ̀kọ́ gbé nìyàn níyó. Yorùbá dára ẹ jẹ́ á wí, Yorùbá dára ẹ jẹ́ á sọ. Ẹ̀kọ́ àwa dùn, ó dùn jòyìn lọ.